Ẹ káàbọ̀, Olúwafẹ́rànmi, you're welcome. You're welcome. Ẹ káàbọ̀. Mo ti pẹ́ kí n tó dé, bó tilẹ̀ jẹ́ pé aago méjì ni mo ṣe àdéhùn wípé mo máa wá ṣe live yìí. Mọ́tò aago mẹ́ta mo padà bẹ̀rẹ̀. Ọwọ́ ò dúró ni. Mo kí gbogbo wa káàbọ̀. Bàbá ṣe ń wọlé, ẹ jẹ́ ká máa like kí a dè máa try láti comment, bó tẹ̀ ṣe hi lásán, bó ṣe anything, just say something. Just say something. Tẹ́ bá ti ń wọlé, ẹ máa bá mi tẹ reaction, ẹ máa tẹ emoji. And please, if you can share on your wall too, kindly share this live. Ẹ jẹ́ kí àwọn èèyàn mi kí wọ́n jẹ àǹfààní. Nitema Abiri, I'm sorry, dear sis, I saw your message now. I'll come and attend to you immediately I'm done with this live. What happened is I am supposed to start this live by 2, but I was very, very busy. The main reason why I couldn't reply you too. So I'm so sorry, sis, please. I'm for you today. I will surely attend to you today, please. Nitema Abiri, yes. I will attend to you. I'm sorry. I want to talk to us. Yeah. I'm supposed to start by 2. Oh yeah, I'm supposed to don't finish this live. But as I get busy, my hand just tied down. I've been doing one thing or the other since morning. But I am just being motivated to come and say this thing. You're welcome, dear. You're welcome. Thank you for understanding. Thank you. So I'm just being motivated to come and talk to us about my journey from Abiodun Olupokola Omobolale. You're welcome. Thank you for watching. Thank you. Please do not forget to help me share. Let me share on your wall. Let other people come and learn. I have something very interesting to talk about today, and I know it is going to be educative. Yes, I know it is going to be educative. As I don't want me to disturb me for inside house, I run come inside car so that I'll be able to talk because today is Saturday and everywhere is just. Thank you for sharing, Abiodun Olupokola. Thank you. You're a darling. I love you. Thank you, dear. So I wanted to talk about my journey from being a CNS to a priestess. Ìrìnàjò mi láti ìjọ Kérúbù sí Ìṣẹ̀ṣe. Hey, speak English here, I beg. You know, sometimes say I understand English like that. You want me to throw bullets for you? I don't understand English like that, though. I wish I go. You know what? I will try and be mixing it together because I already tagged this tag I wrote now is in Yoruba. And the program is supposed to be a Yoruba program, but though I have many followers who does not understand English, who does not understand Yoruba, no verse. I will try and be mixing it together. But let me see if I can go well with English today. I believe it is everybody on this hub that understand English. Is a general language. So I will try and use it. So I want to talk about my journey from being a church prophetess to an Ìṣẹ̀ṣe person, from being a wòlíì to being an Oníṣẹ̀ṣe. And if most of you that are my very good followers, if you notice, you know that the kind of my Oníṣẹ̀ṣe is very different. And I think you get to know why my own method and way seems to be kind of different from others. Yes, some people would think it is pride. Maybe okay, make I speak broken. I be okay now. Okay, yeah. I don't hear you. So some people will be like, truly, Jeshi came in. The method of Ìṣẹ̀ṣe is different. Yes, it will be different because the kind of training I got before switching to Ìṣẹ̀ṣe. You know, there's something about you being a priestess.
in life, if you are a priestess, so many things will happen to you. It will be later that you get to know that those things are actually a training to build you, to make you strong and to modify you into what you want to become. That's what you want to be in future. That's the priestess. So the same thing goes to any calling, anywhere you have been called. There's something I used to say. This thing we call calling, you are being called and being called. It does not mean everybody has to be called in this Isheshe line. No. And it still does not mean everybody has to be called in the Christianity way. It still does not mean everybody has to be called in Islamic way. Islamic not even follow join much, because I don't think there's calling in that one. I don't think there's calling, because they do not believe in most of our spirituality. But let me say mainly the Christian and the Sheshe, it is not a must that, okay, because I am being called, that means I have to be an Onisheshe. Because I am being called, I have to be a Christian. No, we shouldn't mix it together. We have to understand that Olodumare is supreme, and he has his own way of calling each and every person with their different training. That is why in the CNS church you see that their methods, the method of maybe Woli A will be different from the one Woli B is using, just because it is not as if it is different God, though. It is the same God that called them, but it trains the individual, it trains us individually and differently. So if you are being called, firstly know that, okay, you are not to choose for yourself. You cannot choose your calling for yourself. You cannot say, no, I cannot. If you are being called into Isheshe line, there's nothing you can do about it. Sister Folashade Olabanji, you're welcome, ma. Iyami ye Egbebunmi Biola Tito, I see you, ma. Thank you for watching. You're welcome. Thank you. Once in a you broken more, so that they will understand very well. Okay, so I was saying, our methods are different. The way we are being trained and being called is different. And I am coming out to say this thing because of two things. You know, most of my videos, I come out with the directive of my spirit, the Holy Spirit. And from things I see around me, òun ló máa motivate me láti jáde, láti máa wá sọ̀rọ̀. Nǹkan méjì ló wá motivate me ní èní yìí that made me come out to come and talk about this thing. The first thing is, somebody called me this morning, and I know, babe, she's not the only one in that shoe. So many people are in a dilemma, like they are in a T-junction, they don't know where to go, they are confused. They know they have a calling, but because I am a prophetess, I am this, how will I change? They don't know where to go to. I have so many people like that. They don't know where their calling is yet. So that is one of the reasons why I am coming out to say this. Yes, so that you won't be confused, and it won't look as if you are the only one. I know so many of you have callings that you have been hiding simply because you don't want the society to stigmatize you or call you what you don't want to be called. So that might be the reason why so many people are hiding themselves. They don't want people to see or know that they have these gifts with them. I have so many Muslim sisters that are so gifted. Adoke Ade, you're welcome. Adenike Olu Kemi, you're welcome. Tani mo tún fẹ́ kí yẹn náà o. Temitayo Omowunmi, ẹ káàbọ̀ ma o, you're welcome o. Mo ti kí Jadesola Koka, you're welcome. Yeah, you're welcome to this live. You're welcome. So ìdí tí mo ní mo fi mú wá, a rí àwọn èèyàn tí ọ̀rọ̀ òye tó yẹ pé wọ́n ní ìpè ṣùgbọ́n tó yẹ kó ti dàrú mọ́ wọn lójú tí wọ́n mọ bí tí wọ́n fẹ́ yà sí, tí wọ́n máa sọ pé báwo mo ṣe fẹ́ ṣe, ọ̀nà wo ni mo fẹ́ gbé gbà.
ìdí nìyẹn, ìdí àkọ́kọ́ nìyẹn tí mo fi jáde síta láti wá bá wa sọ ọ̀rọ̀. Na ẹlẹ́ẹ̀kejì, ẹ ṣé mà, Amiru Jalala, oh you're welcome. Àdùkẹ́ Adé, ẹ ṣé ìyá mi, ẹ ṣé mo dúpẹ́. Adéníkè Olúkẹ́mi, ṣé torí pé mo sọ fún yín pé mo fẹ́ máa sọ broken, ṣé ìtorí ẹ̀ lẹ ṣe wá fi mí ṣe yẹ̀yẹ́? Ṣé kò sanjó kí n máa jùbọn ìbọn ńláńlá kí n máa jù lù yín? Ẹ máa fara mọ́ ní o, gbogbo tí bá ti jù lé ní you should just endure. If I start throwing bullets of grammar. Olúòpin Fákóredé, you're welcome sir, thank you for joining this live. So nǹkan tí mò ń sọ lọ, àwọn ìdí méjì tí mo fi jáde tí mo fẹ́ sọ̀rọ̀ yìí ni wípé alákọ̀ọ́kọ́ ń bẹ, àwọn èèyàn kan wà confused, wọn ò mọ ibi tán fẹ́ yà sí mọ́. Ẹlòmíì bóyá Islam, mo ń sọ lẹ́kùn, mo ní a lot of àwọn Muslim sisters tí wọ́n ní ẹ̀bùn gan tó jẹ́ pé tí wọ́n bá rọ́ àlá fún yàn, no ẹ má dá ọ̀tẹ̀, they are very, and mo dẹ̀ ní àwọn kan tẹ́ pé Muslim ni wọ́n o, ṣùgbọ́n ẹ̀bùn ìríran wọn top notch ni. As in, when they tell you they dream, just believe them because they are so perfect. Yes sir. Olóòkun Ìfákóredé, yes sir, iṣẹ́ ọmọ dúpẹ́ sir. So they are very good. Ṣùgbọ́n àwọn ẹlòmíì tí wọ́n wà nínú wọn tó jẹ́ pé mo ní èèyàn kan tó jẹ́ pé Islamic sister ni, ó ní tóun bá ti sùn báyìí ó máa bára wọn ní inú ṣọ́ọ̀ṣì ní aláṣọ funfun. Ó ní gbogbo ìgbà ló máa wá rí bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ ó ti wá dà lórí rú, kò mọ ibi tó fẹ́ gbà. She will be like, ẹ mọ̀ pé Islam ò ní fọwọ́ sí nǹkan bẹ́ẹ̀ yẹn. Pé mi ò ṣe Islam mọ́, mo bára mi nínú, wọn nígbàgbọ́. Wọ́n lè ní jinnu ló wọnú ẹ̀, tàbí kí wọ́n ní ìríkúrí ló ń rí, kọ́ lọ ṣe rúkìá kíní kan fún un. So kò lè sọ̀rọ̀ síta. Ìgbà tí ó sùn tí gbogbo nǹkan dàrú tán bá tún wá padà wá bá pé ṣe báwọn ti ń fara hàn ẹ́ tipẹ́tipẹ́, o ò dá wọn lóhùn àbí? Ohun tójú ẹ bá rí o fara mọ́. Eléyìí ló ń ṣe àpẹẹrẹ fi hàn fún wa pé ṣé rí Ọlọ́run Elédùmarè tó dá gbogbo wa yìí, tó bá fẹ́ sọ pé òun fẹ́ sọ gbogbo wa di ẹlẹ́sìn kan, kò ní rán yín, kò ní rán mi. Òun ló ní ètò ayé ẹ̀dá, in tó bá òun ló ń fi wá rọ. Òun ló ń darí èèyàn síbi tó bá òun. Kò dẹ̀ túmọ̀ sí wípé kò síbi tí ò sí. Ọmọ mi sọ̀rọ̀ kan lánàá fún mi, ó ní ṣèbọ́lọ́ náà ló dé ṣù. Àbọ̀lọ́ náà kan ló dá Sátánì tí wọ́n ń pariwo. Mo ní ta ló sọ fún ẹ, báwo ló ṣe mọ̀? Ó ní ṣèbẹ́yìn náà lè máa sọ pé tibi tire ní Elédùmarè dálé ayé, and which is true, but ó wú mi lórí pé no, ọmọ yìí náà òun náà ti ń grab ipa tí mò ń fi lélẹ̀ nìyẹn. Ọ̀nà táwa lè gbà táwa lè fi tún ìṣẹ̀ṣe ṣe ní tiwa lélẹ̀. Èmi ní tèmi, èmi ò mọ béèyàn ṣe máa ń búlé èèyàn, mi ò mọ béèyàn ṣe máa jáde síta tó máa ṣépè fún àwọn ẹlẹ́sìn mi. I don't know how to do it. Iṣẹ́ tí Elédùmarè bá rán kálukú òun ni kó jẹ́. Tó bá yẹ pé ọ̀nà tí Elédùmarè rán àwọn nìyẹn, kó máa bú àwọn àfà, kó bú pásítọ̀, àwọn pásítọ̀ náà kó bú oníṣẹ̀ṣe, kó bú, mi ní mo blame anybody. In tí Elédùmarè bá rán kálukú ló máa jẹ́. That is one thing. Me, I don't know how to bully. Me, I don't know how to abuse people. Me, I don't know how to use violence láti fi pe èèyàn sí inú ìlànà mi. Èmi believe pé ìwà pẹ̀lẹ́ àti ìfẹ́ ó lè mú èèyàn fò sí ọ̀dọ̀ mi tó bá fojú balẹ̀ tó wò pé ṣe bọ́tẹ̀ ṣe ń sọ pé ṣẹ̀ṣẹ̀ ò dáì. Tí ẹ bá mi rìn, mo wà 100% sure àwọn tó súnmọ́ mi, if you have been having these thoughts before pé ìṣẹ̀ṣe tó jẹ́ pé wọ́n máa ń ṣe oògùn owó, àwọn olóṣè onídẹ̀tidẹ̀tì, if you move with me, honestly speaking 100% move, so you will have a change of mind. You will surely have a change of mind. Kò sí bó ṣe fẹ́ ṣe. Àwọn tó jẹ́ ọmọ òrìṣà tó jáde látara mi, they know. So ibi tí Elédùmarè bá pè kálukú sí, òun ló máa bọ́ sí. But tó bá jẹ́ pé níbi ká máa sọ àwọn ọ̀rọ̀ yìí, ẹ dẹ̀ ti mọ̀ pé èmi ò ní mú òfò wá fún yín. No. Nǹkan tí mo bá rí, òun ni màá sọ. Èyí tó bá yọ tí mo rí, òun ni mo ṣe máa ń sọ pé mo máa ń believe personal experience, spiritual experience èèyàn true nǹkan tó bá sọ pé wọ́n kọ sílẹ̀ lọ. Nítorí wípé personal experience tó níyẹn, òun gangan ni authentic. Òun gangan ni nǹkan téèyàn lè dì mú tá fi sọ pé okay nǹkan tí mo rí rè. Okay, nígbà téèyàn sọ fún mi pé òun ò ní pastor tóun máa ń pe òun dẹ̀ náà fà, ṣùgbọ́n Allah ló máa ń direct òun. I give it up to the person. Orí ẹ̀ pé tó bá jẹ́ pé àlá ni, nítorí pé àlá yẹn gangan àtọ̀nà ni. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ibi tí mò ń lọ òun ni ìrìn àjò mi sí ìṣẹ̀ṣe. Mo dẹ̀ ti ń sọ fún wa in tó fà á tí mo fi jáde. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà confused, wọn ò mọ ibi tán fẹ́ yà sí. Ẹlòmíì máa sùn lójú àlá báyìí, a máa rí pé bóun ṣe ń di ẹja lòun di half human, lòun di half snake, lòun di half
akàn lòun máa wẹ̀ nísàlẹ̀ omi ṣùgbọ́n nítorí ẹ̀sìn tó wà nínú ẹ̀ ó wà confused tó o bá dẹ̀ lọ fi lo àwọn olórí ẹ̀sìn yín then ayé sì dé ẹ̀jẹ̀ sáriwo sí i ṣé kò wọlé ṣé kò reflect ẹ jẹ́ kí n mọ̀ o tó bá pẹ́ ariwo ẹ̀ pọ̀ o òórùn mú bíbá yìí gan this place is very sunny so òórùn mú inú mọ́tò tí mo dẹ̀ wá bọ́ sí yìí torí àwọn ọmọ ni mo ṣe sá wá bíbá yìí so that wọ́n á lè jẹ́ kí n lè concentrate ẹjọ́ tó bá jẹ́ pariwo ẹ̀ ń wọ inú ọ̀rọ̀ mi ẹ jẹ́ kí n mọ̀ please so that I can reduce this thing please let me know please pariwo yẹn bá ń wọlé okay ẹ ṣé mo dúpẹ́ so tí a bá ń sọ̀rọ̀ mo ní ọ̀pọ̀lọpọ̀ ló wà confused ẹlòmíì pé wà lórí ẹ̀ kò mọ ibi tó fẹ́ gbà ó kì í ṣe ọmọ tí wọ́n bí nílé ìmáàmù tó yẹ pé gbogbo àwọn fámìlì ẹ̀ mùsùlùmí ni wọ́n máa ń kírun ni ẹlẹ́yà ni wọ́n òun ló wá sùn tó bẹ̀rẹ̀ sí ní rẹ̀ tó ń rẹ̀jà tó ń rí ṣé mọ̀ ń pé àti change irú ọmọ bẹ́ẹ̀ yẹn and ẹ̀dẹ̀ mọ the kind of condemnation àti stigmatization tó wà nínú Islam tí èèyàn bá fi lè sọ pé òun ò ṣe mọ́ you know the kind of condemning tó máa fún ẹni yẹn ní ayé yìí ó wà nínú Christianity náà bẹ́ẹ̀ ó kọ̀ pọ̀ jura wọn lọ ní o okay sir okay ẹ̀ ń gbọ́ mi dáadáa ẹ̀ ṣe so ó kọ̀ pọ̀ jura wọn lọ ní o ẹlòmíì tó yẹ ń pé tí ó bá fi lè sọ pé òun ò ṣe ẹ̀sìn Islam mọ́ wọ́n lè torí ẹ̀ pa wọ́n lè torí ẹ̀ sọ lóko wọ́n lè torí ẹ̀ ṣe nǹkan tí ó dáa fún kọ́ sọ fún pé ọmọ àṣetánì ni ó ti dìdàkudà ẹ káàbọ̀ sà bàbá ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù ẹ káàbọ̀ sà mo kí yín sà ẹ rà sà tí wọ́n pé wọ́n lè torí ẹ̀ kọ́ ó wà confused kò mọ ibi tó fẹ́ gbà kò mọ ọ̀nà tó fẹ́ rìn a máa wá ṣe ọkùnrin ríboríbo now the second reason tí mo fi wá jáde okay thank you the second reason mo tún wá fi wá jáde òun ni wípé mo fẹ́ bá wa sọ àwọn ọ̀rọ̀ kan lórí ẹlẹ́gẹ́dẹ́ ó jọ ìmọ̀ra wọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti máa sọ fún pé ẹgbẹ́ ń bínú sí tó bá lọ bí tó bá dà nǹkan wò wọn á ní ẹgbẹ́ ń bínú sí tó bá lọ bí tó bá dà nǹkan wò á ní ẹgbẹ́ ní kinní kan so ó ní ṣe pẹ̀lú ìrìn àjò mi pẹ̀lú ìṣẹ̀ṣe so mo fẹ́ jan méjèèjì papọ̀ mọ́ra wọn mo dẹ̀ mọ̀ pé ọlọ́gbọ́n àti olóye òun ni program mi yìí ló wà fún mo dẹ̀ mọ̀ pé gbogbo yín pátápátá ni Elédùmarè fún ní ọgbọ́n àtòyé láti fi wá farabalẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ ṣàlàyé now ìrìn àjò mi sí inú ìṣẹ̀ṣe nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní lọ church number one ìjọ aláṣọ ara ni mo ti gba ẹ̀bùn ẹ̀mí one of this fire church ni mo máa ń ṣe interpreter because Elédùmarè also train me to the extent pé kò fẹ́ sí department tí mi ti ṣiṣẹ́ nínú church so I am a very good interpreter mo máa interpret from English to Yoruba to English ní church you always see me beside the pastor with my Bible tó bá ti sọ pé wọ́n ṣí pé kọ́ báyìí mo ti gbé dání mo ti ń ṣe so iṣẹ́ tí mò ń ṣe nínú church tí mo ti gba ẹ̀bùn ẹ̀mí nìyẹn mo ṣàrí mo ṣubú lulẹ̀ but àwọn náà fara mọ́ ẹ̀mí wọn kò kí ń wọṣọ white ní ibẹ̀ ni mo tó kọ́ gba ẹ̀bùn ẹ̀mí now gradually nígbà tó yá mo tún pa á ti mi lọ anywhere mo lọ Redeem Church at least mo lọ Redeem Church for bí let me say bí 6-7 years I was a choir there I was a choir pàtó yá wọ́n fi mí jẹ́ choir mistress okay ìgbà tí mo kúrò ní àdúgbò yẹn mi padà Redeem Church lọ́mọ but one thing tó wà lọ́wọ́ mi tí kò kúrò ní àlá Elédùmarè fún mi ní ẹ̀bùn àlá gan láti kékeré tí mo bá sùn tí mo bá lálà àlá mi máa ń wá authentic tó yẹ pé kódà mo máa ń lálà mi tó yẹ pé tó bá jí mi báyìí àlá yẹn máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti sọ àwọn ọ̀rọ̀ yìí rí nígbà kan fún àwọn kan tó ti wo àwọn fídíòs mi lórí YouTube okay ní ìgbà tí mo wá join Kérúbù mo bẹ̀rẹ̀ sí ní jẹ́ message màá jẹ́ message màá tura màá jẹ́ message màá tura ibi church àkọ́kọ́ tí mo ti wá kọ́kọ́ lọ gorí òkè Ìlógbò Ọ̀tà ló wà Ìlógbò Ọ̀tà yes àwọn tó mọ̀ mí dáadáa lọ́nà bẹ̀dẹ̀ nù ibẹ̀ ni mo ti gorí òkè 9 days now kó tó di wípé mo gun orí òkè ni mo ti máa ń rí oríṣiríṣi nǹkan lójú àlá mi ìgbà tí mo kéré mo lè rí pọ́ gbé mi lọ sísàlẹ̀ òkun wọ́n máa bá mi ṣeré tó bá di bí ìdájí tó bá gbé mi lọ bí 1 tó bá máa di bí 3 or 4 wọ́n máa dá mi padà every day so mo ń jọ́ láti ṣàlàyé fún wọn sí mi ń gbà yẹn pé ẹ̀wọ̀n kan tí mo rí àwọn ò gba gbogbo nǹkan yẹn gbọ́ wo irọ́ níjàre wo ìwọ ló mọ̀ she was not paying attention láàrin yẹn mo fẹ́ sáré bá àwa òbí sọ̀rọ̀ ṣẹ́rí gbogbo àwọn ọmọ tá à ń bí yìí Elédùmarè kó bá wa dá wọn sí kó má jẹ́ kí wọ́n yàyàkuyà mọ́ wa lọ́wọ́
most of these children that we give birth to these days, not even these days, each and every one of them are gifted with one spiritual gift or the other. It is now our own responsibility as a parent, as a guardian, to take note of that gift and work on it for them. It is very important for you as a parent to notice the kind of gift your child has, the kind of gift they possess. Do not just always play a deaf ear to most things they say. Yes, we have parents here who have children who are so gifted. Koda àti kékeré láti infant lọ́mọ mi ti ní ẹ̀bùn. Tẹ́ bá notice ọmọ mi tó bá ń dá ṣeré tá máa dá sọ̀rọ̀, ẹni tó bá ní àkíyèsí á rí pé ọmọ yìí is not just ordinary. I know children that right from maybe 3-4 months they talk to themselves, but you might not notice. They act strangely for you to like, something is wrong with this child. It is now up to you as a parent. Mo sáré wọ ibẹ̀ yẹn ni o, láti mójútó ọmọ yẹn kí ẹ bá develop ẹ̀bùn ẹ̀, help that child grow with the gift so that they won't face much difficulty as you and I have faced. Tí ọ̀rọ̀ mi bá yé yín. So nígbà yẹn tí mo bá ń sọ̀rọ̀ pé okay, oh, this is it, oh, my mommy, this is the dream I have. She will say, no, I don't want to listen. She doesn't listen. She doesn't want to listen. She'll be like, this one is just a child. What are you saying? Kilori girl, just go. Okay. So okay, ojú mo ti gbọ́jú bọ́ tí mo wọ ìjọ kérúbù tí mo gorí òkè. Nǹkan yẹn kan tí mo kọ́kọ́ notice ni pé ní orí òkè on trance, so if you know they used to lay us on the mat or on the bed, and this is how we used to sit. And my own, during that period, it was a very sunny period. There was sun, so we are always outside. Keep breeze in my face, and the mama will get the church where they go safe. She could put you outside so that everybody will be seeing you. It will not be as if they have given you Milo or they have given you water behind the camera. So we were always outside, everybody will be seeing us. But what I notice is, if there's nobody around and I happens to go, because the thing is, you go, you come, you go, you come. It's not as if we used to be on that trance forever, for that maybe 9 days or 7 days. There are moments you come back, you'll be listening to what people say, you will hear them very clearly. The only thing you cannot do is talk to them. So that period that I'm being taken away, the one thing I notice is I'm always inside the ocean. I'll be seeing the ocean, we'll be singing and dancing, we'll be doing this and that. And mind you, I had 2 dreams that had some significant meaning that I kept in this my left hand, and then I not use and chop. The first dream was, there was a day I saw that I was supposed to go into the church, so I was looking at a bell. This bell they normally ring, so I was looking at the bell at the altar. So I was walking till I got to the altar, and now picked the bell and started ringing the bell. Mo lu agogo yẹn láti inú church yẹn jáde síta. Then several times I used to see myself in white garments. Several times I used to see myself, I would go and trance myself lójú àlá. These are enough evidence. Okay, I will be a prophetess. Then I remember there was a time I was given a Bible and a bell. Then also, if I could remember very well, there were about 2 or 3 people that gave me dream. They told me the dream they had about me, and it was almost the same thing. Them seeing me in a very big congregation, me controlling a lot of people in a white garment church. So somebody even told me, the Lord says I would establish a church, I will govern a church, I will be a prophetess, a founder in a church. So that is a very clear sign that I am being called to be a prophetess. So, but what I notice is, now the most funniest part is, the most ridiculous part and the most weird part is, they will now tell me to carry biro and book. They will start teaching me herbs and leaves. Nítorí ẹni mo ṣe mọ̀ wípé ṣẹ́rí ìpè tí Olódùmarè tí ó pe Mósè Orímọládé, nítorí pé ìwọ jẹ́ kérúbù, kò túmọ̀ sí wípé ìpè yẹn ni Olódùmarè pè ẹ́ o.
ìpè yàtọ̀ síra wọn. Let me bust your bubble. Gbogbo ẹnu mo fi ń sọ, Mósè Orímọládé ti gbé ìpè titi ẹ̀ lọ. Ìpè tí Mósè Orímọládé ní, ó gbé ìpè lọ. Kálukú pẹ̀lú ìpè ẹ̀. Tí ẹ bá rí kérúbù tí ó bá ń já ewé tí ó ń já egbò, kò túmọ̀ sí wípé babaláwo ni o. A máa ń get it wrong o. Elédùmarè fúnra ara ẹ̀, òun ló ń to ìtò yẹn. So nísìsiyìí tá bá gbọ́ ẹni tó dá kérúbù gangan sílẹ̀, tó jẹ́ olùdásílẹ̀ kérúbù tí a mọ̀ sí bàbá Mósè Orímọládé, wọ́n ní kò lo ewé, kò lo egbò. Ó ní mi ìrò gbogbo bóyá ó lò òróró gan. I think ìgbà tí wọ́n ní bàbá yẹn lo candle was etí òkun. Nígbà tí ó fẹ́ lọ bèrè pé tí ó bá jẹ́ wípé ìjọ kérúbù ṣì máa wà, kí omi yẹn rupa iná yẹn lẹ́ẹ̀mẹ́ta. I think that was why. Ṣùgbọ́n Elédùmarè fún Mósè Orímọládé ní ẹ̀bùn láti cast ẹ̀mí òkùnkùn jáde. Ó lè lé ẹ̀mí àjẹ́ jáde. He is good at detecting who are possessed with evil spirits. Then ọ̀rọ̀ ẹnu tó bá sọ, tó bá pàṣẹ, àṣẹ ẹ̀ múlẹ̀, nítorí pé ìpè tí a fi pè é nìyẹn. Kò wá túmọ̀ sí wípé okay, bóyá ọmọ tó bí gangan tí wọ́n lè gbé ìpè yẹn, kó wá túmọ̀ sí pé ìpè yẹn lòun náà máa tẹ̀lé. No. Ibi ọ̀rọ̀ ìrìn àjò mi ni mo ti mọ̀ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni Elédùmarè pè kálukú wa. Don't be surprised, Elédùmarè lè pe ẹlòmíì kó jẹ́ pé omi lásán ló máa fún láṣẹ láti máa lò láti máa fi ṣe ìwòsàn. Ẹlòmíì gan lè máa lo omi lásán, lè jẹ́ gbólóhùn ọ̀rọ̀ ẹnu lásán. Mo ní àwọn èèyàn tó yẹ pé wọ́n ní ogun o, tí wọ́n bá pray fún èèyàn, kí ẹni yẹn tó ju ọjọ́ méjì mẹ́ta, ọ̀rọ̀ yẹn máa wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n àwọn kan fúnra wọn, àwọn lè ní problem o. Wọ́n dẹ̀ máa súre fáwọn èèyàn. Tí wọ́n bá gbé òróró fún yàn pé yẹn gbà, ó máa ṣiṣẹ́ fáwọn ẹni yẹn. Táwọn bá lò, ó lè máa work. Oríṣiríṣi ìpè ní Elédùmarè pè kálukú. Ní inú ìrìn àjò pé mo lọ sí orí òkè ẹ̀mí, màlẹ́kà yẹn ó máa wá, á ní kí mú báírò àti ìwé. Màmá wa kọ, tí bá mú ewé gbégbé, ewé tàmẹ̀dù, ewé igbá. Ibẹ̀ mo ti wá kọ̀ pé ẹ wá náà o. Ṣebí kérúbù ni mo ní mò ń lọ. Kí ló kan ewé àtegbò? But who am I to question Olódùmarè? Ta ni mí láti bi Elédùmarè pé kí ló ń ṣe? Because èmi ò ní parọ́ fún yín. Púrọ̀ ní yẹ̀tẹ́ ní ló máa mú wá. Kò sí tí mo fẹ́ gbà nínú ẹ̀. Kò sí ìran mi kan tó ń ṣe babaláwo. Bóyá tí mi mọ̀ ṣá, mi ò mọ ìran mi kan tó ń ṣe babaláwo. My dad is a Christian and he's not even a white garment church bar. Normal church ni daddy mi lọ. My dad is a Christian. My mom is a Muslim, and the kind of Muslim that she is, she's not the one that used to go here and there. Tó bá yẹ pé irú ìyá tèmi ní, tó bá yẹ pé ìyá mi máa ń lọ káàkiri bá mi ṣe gbá ṣáájò ṣàwo ni, máa ń sọ gbà pé àbóyá so many things ò tiẹ̀ ní ṣe mí. Kò ṣe mọ̀ pé àwọn òbí wa oríṣiríṣi ni wọ́n. A ní àwọn òbí tó máa ń dàgún láyé, ẹlòmíràn wò pé wo máa gbàdúrà. The worst thing tí ìyá mi máa sọ fún mi, tí bá sọ fún mi pé ẹ wo nǹkan báyìí ni mo rí, the least tó máa sọ fún mi ni pé wo máa gbàdúrà ni. So irú ìyá bẹ́ẹ̀ lèmi ni. She will not tell you pé ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo mọ̀ bàbá aṣoko tí alágbèrè wà nìṣó ń bẹ̀. So ibi àgbà tí ìrìn àjò tèmi ń dé, in fact ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìrìn àjò yìí kan, she fought me, she didn't talk to me for, my mom was keeping malice with me for close to a year. Ibo ló ti rí irú eléyìí tó ń ṣe? Ṣé o dẹ̀ ṣú àpò ọmọ nǹkan tó ń sọ ṣá? Ṣé o mọ̀ àgbọ̀ pé ọmọ tó ń ṣe? Nígbà tí ìpè yẹn bẹ̀rẹ̀ sí ní fún ohun ògo, she now started understanding pé ẹ má jẹ́ ká mi ò kúkú kọ́, èmi dẹ̀ kọ́, Elédùmarè ló pè. So she had to allow me. Down. Nígbà tí mo wà lórí òkè, tí mo bára mi nínú òkun, tí màmá wẹ̀, ẹ má gbàgbé, mo ti sọ̀rọ̀ yìí rí níwájú Elédùmarè, àti òun nìkan ló máa gba iṣẹ́ ọwọ́ mi ní máa jíṣẹ́ fún pé nǹkan tí mo ṣe rèé. Inú kérúbù ni mò ń lọ, tí mo ti lálàá pé wọ́n gbé igbá ajé báyìí lé mi lọ́wọ́, tí wọ́n mú ọ̀pá àṣẹ lé mi lọ́wọ́. Mo wá wá ìdí àlá yìí tí mi rẹ́ anybody tó máa sọ fún mi. Mo wá ń wá káàkiri bí ẹ gbà mí. Kí ni gbogbo kí ló fi pọ̀ mọ́, ló jọ̀ mọ́ra wọn. Mo sùn lójú àlá, mo rí pé wọ́n mú mi rìnrìn àjò wá wọ ìsàlẹ̀ òkun. Wọ́n dẹ̀ wẹ̀ fún mi, and that time tí mo ń sọ yìí, inú ìdààmú ayé ni mo wà. Mo wà nínú ìdààmú, big problem. Inú ìdààmú yẹn ni mo wà tí mo fi wá ń sunkún lálẹ́ ọjọ́ yẹn. Mo wá sùn, mo wá rí pé ẹni yẹn dé, obìnrin gíga, ó ní jewelry ní gbogbo ara, bó ṣe wọlé dé báyìí kan nìyẹn. Mo ṣáàrí gbogbo wọn sọ pé ìyá wa dé o. The next thing mo rí pé àti dé sàlẹ̀ òkun, wọ́n pààrọ̀ aṣọ mi, wọ́n wẹ̀ fún mi, wọ́n tún mi ṣe, wọ́n wá gbé igbá lé mi lọ́wọ́, gba igbá ajére o, gba ọ̀pá àṣẹ rẹ̀ máa lọ fi darí. Kérúbù ni mò ń lọ o.
ní gbogbo ìgbà tí mo sọ ẹ mo wá wò pé kí ni gbogbo irú ilé àbí ta ni mo fẹ́ ṣàlàyé fún, kò sẹ́ni tó fẹ́ gbọ́, kò sẹ́ni tí mo fẹ́ sọ fún. Mo wá sọ fáwọn wòlíì bíi mélòó mẹ́ta kan kò yé àwọn gan náà, Elédùmarè ni ò jẹ́ kó yé wọn o, kò yé wọn. Àwọn náà sọ pé ẹ máa gbàdúrà bóyá Elédùmarè fẹ́ ṣínà ayọ̀ fún yín ni, bóyá owó fẹ́ dé ni. Lẹ́yìn ìgbà tí mo lálàá yẹn odidi ọdún 6 ni mo sì fi rìn gbèrègbèrè kí n tó já sọ́nà. Ibi tí omi inú ti wá ń kọ mí tí mo fi wò pé there is more to this thing. Ẹ wá o, mo sùn Kérúbù ṣọ́ọ̀ṣì ni mo wà náà, mi ò rí Jésù. Even àwọn màlẹ́kà tí wọ́n máa ń sìn wá tá bá fẹ́ sọ̀kalẹ̀, àṣírí wọn ní àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn tiẹ̀, tí wọ́n bá ń sìn èèyàn, tí èèyàn bá ń sọ̀kalẹ̀ tó bá fẹ́ ṣe ìsọ̀kalẹ̀ fún yàn, wọ́n máa sìn yàn. Irú èmi wọ́n sìn mí tán bá mi gbé pọtimọ́tò oríṣiríṣi bí mo ṣe ń kun àkàbà sọ̀kalẹ̀. Èèyàn dúdú ni wọ́n, kò sí èyìnbó nínú wọn. Àwọn tí wọ́n sọ pé tí mo sọ pé wọ́n ń jí mi, wọ́n máa kọ̀ọ̀kan yìí náà tí máa kó oríṣiríṣi nǹkan yìí. Kérúbù ni wọ́n, èèyàn dúdú ni wọ́n, wọn kì í ṣe èèyàn pupa. Ìgbà tí mo ṣe Tìjàníà tí wọ́n bá ń ṣe kòbúrà àbí kí la máa ń ṣe ń gbà yẹn, mo máa rí àwọn èèyàn dúdú tó máa fò wọlé, wọ́n máa fò wọlé. Òun ni mo ṣe máa ń sọ wípé Ọlọ́run Elédùmarè mọ̀ọ́mọ̀ mú irú èmi yìí rin àwọn ìrìn àjò yẹn láti lè fi mọ̀ wípé òun lòun lágbára káàkiri. Tí wọ́n bá ń ṣe kùbúrà àbí kí ni wọ́n ń pè sọ láti ìfàtí ní inú ìjọ Tìjàníà nígbà yẹn, ẹ̀mí yẹn bó ṣe gbé mi náà ló ṣe máa gbé mi tí màá tún jẹ́ mẹ́sẹ̀jì. Mo wá lè sọ Yorùbá o. Yes, kí ló fẹ́? Kí ló fẹ́? Kí ló wá fẹ́ ṣe? Bó epo ọ̀hún dà? Ó wá fẹ́ rọ́ sí. Okay. So ibẹ̀ ni mo ti wá mọ̀ pé okay, Elédùmarè lágbára. Nǹkan tó bá mú àwọn tó bá ń ṣe àsàlátù àbí kí la máa ń ṣe yìí tó máa ṣe èmi ò rántí mọ́ o, tó yẹ pé Jésbì ṣáà máa gbé Jésbì náà pé tó máa gbé wọn bí ẹ̀mí. Elédùmarè náà ló wà ń bẹ̀ tó tún wá jẹ́ pé ńgbà tá bá tún wá dénú ọya pa bọ̀jẹ́ wáì náà òrùn yẹn pọ̀ ń bí báyìí, ọya pa kó dépo yẹn sí. Tó wá jẹ́ pé nínú Christianity náà téèyàn bá tún wá sọ pé òun wọnú ẹ̀mí, tó tún wá jẹ́ pé nínú ìṣẹ̀ṣe. So nǹkan tí mo fi máa ń sọ̀rọ̀ pé spirituality apart, religion apart. Ẹ̀bùn ẹ̀mí tá à ń sọ yìí kò kan bóyá mo jẹ́ Muslim ni àbí mo jẹ́ Christian. Ó ní àwọn nǹkan tó máa pè in the spirit tó yẹ pé they will envelope you. Wọ́n máa gbé ẹ̀wọ̀ tí ẹ̀mí yẹn dẹ̀ máa ṣiṣẹ́ ní àgọ́ ara ẹ̀ láì ṣe wípé o jẹ́ Christian àbí o jẹ́ Muslim. Àwọn kò ní ṣe pẹ̀lú nǹkan yẹn. Eléyìí ni mo fi máa ń sọ wípé ẹgbẹ́ ló ní ẹ̀mí. Ẹgbẹ́ ọ̀ràn ẹ̀ ò bá lọ jẹ́ Kérúbù, bàbá ẹ̀ ò bá jọlújà sílẹ̀ ìjọ mọ́ṣáláṣí, bàbá ẹ̀ tó ò bá ṣe déédéé pẹ̀lú wọn, they will deal with you. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ ṣe rí tó bá jẹ́ wípé ìjọ Kérúbù ní ẹni o, ìjọ Muslim ní ẹni o, oníṣẹ̀ṣe ní ẹni o, tí ẹgbẹ́ bá fẹ́ lù ẹ́, tó bá fẹ́ gbé ẹ̀wọ̀n, tó bá fẹ́ rán ẹ níṣẹ́, wọn ò ní wo pé bóyá ibì kan ló wà. Nǹkan tó ti mú wọn tí wọn ò ní wò tó bá fẹ́ discipline ẹ, wọn ò ní wò náà tó bá jẹ́ wípé wọ́n fẹ́ tí wọ́n bá fẹ́ rán ẹ níṣẹ́ tàbí tí wọ́n fẹ́ máa lu àgọ́ ara ẹ. Ṣó ti dá sí? Ọya bá mi start ẹ̀. Orú máa mọ́ mi ò mi fẹ́ kó rú mọ́ mi. So the same way òun náà ni ẹgbẹ́ ni wọ́n ṣe máa envelope ìgbésí ayé ẹ̀ tó bá fẹ́ deal pẹ̀lú ẹ̀ tó bá dẹ̀ fẹ́ ṣe é lóore náà wọ́n ní wò kò ṣe pé kùrìsì tó ń fà tàbí bóyá sáàmù tó ń fà tàbí ògèdè tó mọ̀ ọ́ pè òun ló fẹ́